Mo kí wa wípé ẹ káalẹ́ o ní gbogbo ibi tí a ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. A sì wà ní ìlú Kaiama tó jẹ́ olú fún ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara. Ìjọba ìbílẹ̀ Kaiama yìí ni àwọn ìlú méjì Wọ̀rọ̀ àti Nùkú wà lábẹ́ tí a ti gbọ́ wípé àwọn agbébọn wọ́n yabò ní àná tí wọ́n sì ṣe ìkọlù sí ìlú náà tí wọ́n pa àwọn èèyàn tó lé ní 100. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà. Yóò wù wá kẹ́ dárúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ fún wa. Tọ́ èmi ni ọba wẹ̀lẹ̀wẹ̀lẹ̀. Orúkọ yín sọ. Mohammed Bawa Aliu. Ìlú wo ni a wà yìí? Kaiama la wà yìí. Ní báyìí a gbọ́ wípé àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí àwọn ìlú méjì kan ní ìjọba ìbílẹ̀ Kaiama tó jẹ́ Wọ̀rọ̀ àti Kùnù. Kí ni ohun tí ẹ lè sọ lórí ìkọlù yìí? Tọ́ a gbọ́kọ́ àwọn agbébọn sùnmọ́mí wọ́n wọlé ní lóòótọ́ ẹni tí wọ́n sì pa in fact ó tó òkú tí wọ́n sìn lọ́wọ́lọ́wọ́ almost 78 ni òkú tí wọ́n sìn torí pé èmi náà gangan tí mo dúró ìgbò wà ń bẹ̀. Ǹjẹ́ 78 yẹn náà ni iye àwọn tí wọ́n pa mọ́? 78 tí wọ́n pakọ́ àwọn òmíì wà tí wọ́n ò tí ì gbé wọn àti wọ́n ò tí ì lọ sí torí pé ìlú ti tú. Àwọn tí wọ́n ń rí ṣiṣẹ́ tí wọ́n ń gbẹ́ kòtò tí wọ́n ń ṣe gbá tí wọ́n ń ṣàwo wọn ò pọ̀ mọ́ ó rẹ̀ wọ́n. Even up till this night that I'm saying wọ́n sì ń rí àwọn òkú ọ̀kọ̀ọ̀kan. Wọ́n sì gbé ọkọ̀ ọba àti ìyàwó rẹ̀ kejì àti àwọn ọmọ wọn kó wọn lọ ní igbó. Nígbà tí a wá gbọ́ wọn ní ọkọ̀ kan wọ́n jóná ọkọ̀ jíìpù tí ọba wọ́n sì ń proceed pẹ̀lú ọ̀nà wọn ń lọ. So ohun tí ẹ sọ lérè pé báyìí ni wípé àwọn 78 yẹn kọ́ ni ó kú ó jù bẹ́ẹ̀ lọ. Ó ju 78 lọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbẹ́lẹ̀ ó ti rẹ̀ wọ́n. Ó ti rẹ̀ wọ́n. Tó wọn àti ìsìn àwọn. Wọ́n ti sin àwọn kan. Òkú sì wà ńlẹ̀ wọn tí wọ́n ti sin lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi bẹ̀ẹ́ lẹ̀. Irú ìkọlù yìí ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ rí sí ìjọba ìbílẹ̀ yìí tẹ́lẹ̀? Ti èyí tí àkọ́kọ́ gbọ́ ni eléyìí òun ló burú jù. Inú gbogbo àgbáyé Nàìjíríà yìí eléyìí ló burú jù. Kí wá ni ohun tí ẹ rò pé ó fa eléyìí? Ǹjẹ́ ẹ rò wípé àwọn aráàlú gan wọ́n ń gbàbọ̀dè fún ìlú tí wọ́n sì ń ṣe agbódegbà fún àwọn oníṣẹ́ ibi? Ó rí bẹ́ẹ̀ náà ló wà torí pé àwọn kan wà tí èmi náà gan tí mo kó wá sí ìlú níbi tí a rí ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní àwọn kan ń sọ èdè Boko ti Benin pé àwọn sun opó torí pé àwọn ọkọ wọn àwọn dà wọ́n sá ń béèrè wọn bẹ́ẹ̀ wọ́n ní àwọn ọkọ wọn ò sí nílé. At last wọ́n sá wàá padà rí àwọn kan tí wọ́n pa sójú wọn. Wọn ò fọwọ́ kan obìnrin, gbogbo ọkùnrin ni wọ́n ń dú. Gbogbo àwọn tí wọ́n pa yìí ọkùnrin ni kò sí obìnrin yóò kan níbẹ̀? Kò sí obìnrin kankan bẹ́ẹ̀, gbogbo ọkùnrin ni wọ́n ń dú. Wọ́n ń dú wọn lọ́rùn? Wọ́n ń dú wọn, wọ́n sì ń yìn wọ́n bà. Kí ni ohun tí ẹ lè sọ wípé ó fa ìkọlù yìí gangan kí ló tó fi jẹ́ ìlú méjèèjì yìí ní ìjọba ìbílẹ̀ Kaiama? Tọ́ ẹni tí mo lè sọ ń bẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ ká rí aburú. Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn là ń fi ń wò. Ọ̀rọ̀ yẹn ó kọjá bí wọ́n ṣe ń wò. Ó yẹ kí ìjọba kó fọwọ́ sí kó bá wa ibẹ̀ ni wọ́n ń gbé. Àwọn tí wọ́n máa ń lọ ń dẹ̀gbẹ́ wọn wá máa ń sọ tí wọ́n ń sọ fún ìlú tí ìlú náà sì ń sọ ní òkè. Bẹ́ẹ̀ tó fi wá lọ di pé wọ́n wá àtàkì àwọn sójà tí wọ́n pa sójà ní Nùkú. Ìjọba á mà sí pé wọ́n pa sójà torí pé wọ́n sọ̀rọ̀ sókè. Wọ́n tún ṣe àwọn Wọ̀rọ̀ wọn lọ àtàkì àwọn sójà ń bẹ̀. Wọ́n tún lé àwọn sójà kúrò. Tó láti gbà yẹn ni kò sí security kankan ní area abẹ yẹn. Tó láti gbà yẹn àwa náà gan àwa mọ̀ pé security tí ò sí ní gbogbo area abẹ yẹn ń tó ṣẹlẹ̀ lánàá yìí ń bọ̀ wá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ a rí wípé ìjọba pàápàá jùlọ ìjọba Kwara wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti rí wípé àwọn oníṣẹ́ ibi yìí wọ́n fi ìpínlẹ̀ Kwara sílẹ̀, kò sì sí ogun ìjínigbé tàbí ìpànìyàn mọ́. Ọ̀kan lára rẹ̀ ni ohun tí àwọn agbófinró ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ti dà sínú igbó tí a sì gbọ́ wípé wọ́n sì ń pa àwọn oníṣẹ́ ibi yìí. So kí ni ohun tí ẹ̀yin lè sọ sí eléyìí? NB ọ̀dọ̀ wa ní ogbó yìí dé, that was last year ni àwọn sójà wa tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Area tí àwọn sójà ṣiṣẹ́ area ṣáìdì wọ́rọ̀ ni àbí ṣáìdì Kẹmanjí ni. Ṣáìdì wọ́rọ̀ yìí forest yẹn bẹ̀rẹ̀ láti wọ́rọ̀ tó lọ kan wáwá ni. Wọn ò ṣiṣẹ́ area bẹ̀yẹn. Nígbà tí wọ́n wọ bẹ̀yẹn wọ́n sá wá ṣáìdì bí. Ìjọba ń gbìyànjú lóòótọ́ àmọ́ ó tún kù díẹ̀ káàtó. Afẹ́kọ́ tó gbìyànjú kún ràn wá lọ́wọ́ àìjẹ́ bẹ́ẹ̀ kò tiẹ̀ ní tí wọ́n ń pè ní ká lọ sí sùkúù kò jọ. Ẹ ṣé púpọ̀, ẹ jọ̀ọ́ kí a tún máa lọ láti ìlú Kaiama tí a wà yìí títí dé agbègbè Wọ̀rọ̀ àti Ìnùkù ó tó bí wákàtí mélòó? 35 kìlómítà ni. 35 kìlómítà. Ìyẹn jásí pé tí a bá sì fẹ́ gbéra lọ síbẹ̀ báyìí iṣẹ́ sì tún kù fún wa. Dáadáa. Ní báyìí a wà ní ìlú náà, a wà ní ìlú Kaiama. Ohun tí a gbọ́ wípé ìlú Wọ̀rọ̀ àti Ìnùkù ó sì tó bí wákàtí kan sí ìlú Kaiama báyìí. Ààfin ọba Kaiama ni a wà báyìí o, níbi tí gómìnà ìpínlẹ̀ Kwara àti àwọn míì ti wá ṣe àbẹ̀wò sí Emir ìlú Kaiama àti láti mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Wọ̀rọ̀ àti ìlú Ìnùkù. Èèyàn olólùfẹ́ wa, ẹ máa bá wa ká lọ bí ó ṣe ń ṣẹlẹ̀ náà. A rí wípé àwọn agbófinró pọ̀ lóríṣiríṣi ní ìlú Kaiama pẹ̀lú armor tank, ọkọ̀ àti àwọn oríṣiríṣi agbófinró bíi ọlọ́pàá, sójà àti àwọn míì. Ẹ jẹ́ ká wo ohun tí ó ń ṣẹlẹ̀ ní inú ààfin kó tó di wípé a tún bọ́ síta láti bá àwọn èèyàn sí méjì ní gbólóhùn. Ewa. Next one. Yes, sir. Arosna. Yes, sir. Sorry, ID. Your ID. Don't cover me, please. We've not shown you your ID. You can't just look at your uniform. Sorry. Because a very large number of, I think this one is the largest massacre in Nigeria at the same time, if I remember. But our count, by 3 in the morning, 75 people were identified and given mass barrier. This excludes the Christians who are taking away, the Jehovah's who are taking away, and some folks are seen in the bush, are not yet. So the figures selected to go out. We appreciate the sincerity of having the conversation. In fact, you are part of us. And this has given assurance that we are part of the whole system. If you go to war now, there's a ghost town, everybody deserted the whole place. All like this and yesterday was just like a war. Not a killing, the massacre, but only one side that was killing. We lost a large number of people also, and a lot of people have been kidnapped, mostly women and children, into the bush. No, for what purpose? So we appreciate the excellence and the security team for coming to us. This incident started a long time ago, after the capture of the Mahmuda and boat. But they were doing on the small case, they moved to one community, came to all this, up to the point that I went and they took the two Chinese, the site on board the car was
this week, President started with those in Gogo where they did to went to Doju, they did to in the night on the market days. I didn't know that it's going to be on this large scale like this one. The Warrior home is this one. They gave us a notice that they are coming to preach, and nobody objected to it. Only to find out that they, instead of coming to preach, they are coming to massacre. We pray that God will give the force of those and everything. We appreciate the systemacy for all these things. We don't say that the army. At least we have the army units there before they were, the soldiers themselves were ambushed. One was killed in Luku, right after those in Nami or Woro. They have to take for themselves. Because of that, they need to withdraw the soldiers from those sides and let them listen. So, trying to open it. But despite that one, the Excellency has given us assurance that the forest guard and everything. Well, we've been thinking how we will mobilize them, but our fear is that these people are at the edge of the national park where these people are aggressive. They should go and murder all this thing unless there's a structure that will work with it. For this to go very soon, so we will be able to guard them and all the rest. It's a very unfortunate step to the body. We believe that this solution can be more than that if we have the ministry basis, unless the FOB, public wide, or that access, and all the rest. These people are at the edge of the national park, very large and more than university. The university is the one in the Ogorun state. It is very porous, very empty, and habitat consolidated and comprehensive into the Ilu Kwara and Eyan that can affect them. They're virtually taking over the whole country. And unfortunately, some of our boys, some of our people from the Ogorun area, they join them now, and it's making a very difficult monitor. They are the informants, they are the participants, they are the everything that most are those in the we pray that very soon the comparison. We are glad when the president said the forests in Kwara, Niger, and Kogi will be home. That was our 3 or 4 months ago. I hope that this one, when they were coming those forests, will be part of it. Because this forest is so much that the state government cannot do much about it. And it's bothering 2 states, Niger and Kwara. And then they consulted about between the 2. But don't drive one, they never move together. Even to the public of it, that should be coordinated for the long days. We appreciate Your Excellency for the support you have been giving us for this thing. I know these people who lost their land to pay for their soul and everything. Pray that God will close them and those of people travel all this way and what the animal system. Pray that there's a Muslim that the Ramadan will meet us in peace and pray for it. Pray for excellence, for long life, for all this. Kaiama, we are knowing place of peace. It's not now. Pray that this is returned to us. Once again, we have from Kaiama to come Spain and we encourage the family to come straight to pass and this is unfortunate. Where we see about 75 already buried and those who have been taken by their religion in their travels and are not part of it. I think that we get people handling now. And unfortunately, it doesn't matter whether you are once you are a male, you just finish it. You are specific. That was going to. That's all we need to do. And the women they found it, they took them away. So we thank His Excellency, the entourage, finding time to come and push people to come and do everything. That's why we're journey masses. Thank you very much. Thank you very much, Royal Highness, for the insight, information, and the powerful message. Your Excellency, I think it's time for us to listen to the response of the governor. Assalamu alaikum. Members of the State Executive and Security Council here present, Your Royal Highness and your members of the court. It's sad that we're here today again to commiserate with you over the death of 75 of your subjects in war. I'd like to thank them for the individuals. Your emirate is versatile. From the information we're getting,
Bí ó ṣe ṣẹlẹ̀ nínú ààfin Emir àti Patigi, òun náà ni a ti rí ẹ̀. Ní báyìí a ti wà ní ìta ààfin níbi tí àwọn ènìyàn kóra jọ sí. Yóò sì wù mí láti bá ènìyàn kan sí méjì ní gbólóhùn. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin náà àmọ́ bóyá ẹni gbólóhùn kan sí méjì tẹ́ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀. Mo ní ni pé kí ìjọba Kwara kó ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí pé ìlú gbogbo fíléèjì Kaiama ní ìsìn kò sí stable of mind mọ́, insecurity ti pọ̀, so a fẹ́ kó ìjọba Kwara kó. Bẹ́ẹ̀ kí lẹ fẹ́ kí ìjọba sì pàápàá jùlọ ní tí ìjọba ti gbé ìgbésẹ̀ tí wọ́n yìí ti da àwọn agbófinró sínú igbó wípé kí wọ́n máa lé àwọn oníṣẹ́ ibi yìí kúrò, kí ni ó tún kù àti pé kí lẹ̀yin tún rò pé aráàlú lè ṣe láti fi ran ìjọba lọ́wọ́? Aláàrú náà gan àwọn náà gan àfọwọ́pọ̀ ká ran ìjọba lọ́wọ́. Àwọn tí wọ́n ń ṣe irú kí ni tí wọ́n bá rí wọn kó máa sọ fún ìjọba, kó máa sọ fún àwọn security pé wọ́n rí wọn báyìí, kálukú kó máa dákẹ́ mọ́. Ẹ ṣé púpọ̀. Orúkọ yín ká tó máa lọ? Alhaji Hussein Yakub. Ẹ ṣé gan. Ọ̀rọ̀ láti gbọ́ yẹn ní ẹnu àwọn ará ìlú Kaiama níbi tí a wà yìí tó jẹ́ ààfin Emir ti ìlú Kaiama. Orúkọ Emir náà ni Alhaji Hussein Muazu. Tí ẹ bá yẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC Yorùbá la wà. A wà ní ìlú Kaiama ní ààfin Emir ti ìlú náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí gómìnà ìpínlẹ̀ Kwara Alhaji Malam Abdulrahman Abdulrazak wọ́n wà nínú ilé níbi tí wọ́n ti lọ kí Emir náà fún lórí ìkọlù tí ó ṣẹlẹ̀ sí àwọn ìlú méjèèjì. Ohun tí a gbọ́ wípé àwọn ènìyàn sọ ni wípé ìlú náà àwọn ènìyàn ti ń sá kúrò báyìí lórí ìkọlù tí ó ṣẹlẹ̀ sí wọn. Èèyàn kan sọ wípé ó tó ènìyàn ó dín méjì ní 78 tí wọ́n ti sin ìkú wọn báyìí. Ó sì tún fi kún wípé àwọn tí ó ń gbẹ́lẹ̀ gan ó ti rẹ̀ wọ́n ó ti sú wọn, àwọn ènìyàn sì tún kù tí wọn ò tí ì sìn. Bí ó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní orí ìkànnì BBC Yorùbá ní ìlú Kaiama, òun náà ni à ń gbé wá sí etí ìgbọ́ àti ojú ìran wa báyìí. A rí wípé àwọn agbófinró ti pọ̀ lóríṣiríṣi ní ìlú Kaiama láti rí wípé ètò ààbò tó dájú wà fún àwọn olùgbé látàrí ìkọlù tí ó ṣẹlẹ̀. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC Yorùbá la wà. A sì wà ní ìlú Kaiama ní ìjọba ìbílẹ̀ Kaiama. Ní báyìí yóò wá láti lọ sí fún ìsinmi ráńpẹ́, a sì tún padà bọ̀ láti gbé wá sí ojú ìran yín gbogbo bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Wọ́rọ́ àti Ìnùkù. Ẹ ṣé púpọ̀.